pàtàkì ẹni yìí ẹni ẹ̀yẹ obìnrin tọkùnrin kò lọ́nà tó sọ wípé bírú èyí ò bá jẹ́ ayẹni a sì jálẹ̀ ẹni obìnrin wàwà wówó obìnrin takuntakun obìnrin akọni èèyàn pàtàkì abá ọyọ̀ abá ọdámúsò abá ọgbẹ́gbá ọpẹ́ nítorí pé ó lé kan sí lókè èèpẹ̀ létò wálé lónìí Olúwatóyìn Àríkẹ́ Sandra kó o lé sínú owó kó o lé sínú ọlá kó o lé sínú ẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ó ní kánjú kó o tó lọ láyé o sì ní fàìsàn ló gbà wàá kórè oko délé o ní pé sájò o ní kú sájò nírere là ń sọ̀rọ̀ atare wọ́n máa sọ̀rọ̀ rẹ nírere ni lágbára Elédùmarè owó ò ní wọ́n ọlá ò ní wọ́n àìkú baálẹ̀ ọ̀rọ̀ yóò máa fi ilé rẹ yóò máa fi ṣe bùgbé lágbára Elédùà jẹ́ wọ́n kì ọ́ bí ológun ẹrú obìnrin àrímá lè lọ obìnrin àwò padà sẹ́yìn Olúwatóyìn Àríkẹ́ Sandra ni mò ń wí jẹ́ kí n kì ọ́ bí oníwọ̀fọ̀ ọgbọ̀n jẹ́ kí n kì ọ́ bí ẹni tó níran kò rẹ́ni tó lórúkọ kì í bá wọn sunkún oríkì ìwọ lọmọ ọlọ́wọ́ orí jẹran ẹdún forí igi ṣẹlẹ̀ ó fòrùlé ṣọ̀gbọ́n lọ́wọ́ nílé baba tó bí ọlọ́mọ ọmọ ọlọ́wọ́ orí jẹran ẹdún lágbára Elédùmarè àṣẹ ìṣètúnṣe lọ́dún yìí yóò jẹ́ kò ní jáse mọ́ ọmọ àdó torí ògùn rọ̀ wáyé ọmọ àdó ó torí ògùn ó torí ẹ̀rọ̀ wáyé o ọmọ àgbè ló ṣèdí rúkẹ́rúkẹ́ ló ṣèdí bẹ̀bẹ̀bẹ̀ àdó tirẹ̀ ṣèdí kẹ̀kẹ̀kẹ̀ ohun tàdó lè gbé mi bàbá ńlá akèrègbè kan ò tó bẹ́ẹ̀ kó gbé mi akèrègbè lónìí ká mẹ́mú akèrègbè lónìí ká mọ́mí àdó lónìí ká fi ọ̀rọ̀ àṣírí kan sínú ògbé nǹkan mi sẹ́nu wúyẹ́wúyẹ́ àdó ló ń jẹ́ bẹ́ẹ̀ ọmọ àdókan àdòkàn tó ń bẹ ní bàbá tó bí ọlọ́mọ àdókan àdòkàn jáǹtì rọ̀rọ̀ lẹ́yìn kúlé bàbá yín wọ́n fi fálára ó fòkú jẹ wọ́n fi fájòrò ó fòkú jẹ wọ́n fi fọ́rọ̀ gún ó mú funfun etí ọ̀tún dúdú etí òsì ó mú tààrin méjì tí ń ṣe pupa wọ́n pàápọ̀ wọ́n fi ṣoògùn nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ ògùn kan ewé kan ògùn kan ògùn kan ewé kan ẹ̀yin lọ́mọ eléwé kan ògùn kan ewé méjì mo pè ewé mẹ́ta ní jẹ́ lójú ọlọ ìgbà ọdún ìṣẹ́jú kan ni happy birthday to you Olúwatóyìn Àríkẹ́ Sandra long life and prosperity.